tí mo dé yín òkè àwọn ọ̀rẹ́ rẹ̀ ti tẹ̀lé lọ sóko. Mo ti rántí ibi mo dé fún yín. Nígbà Ìjàpá délé ló tún padà lọ sínú kó bàbá Oníkan. Bàbá Oníkan náà èèmọ̀ nǹkan kan yóò fẹ́ ṣe mọ́. Pé ṣé báyìí mo ṣe máa bá gbèsè ayé mi ló ń kó ní táwọn náà. Ló bá gba ọ̀dọ̀ ọba lọ kábíyèsí Aláyélúwà. Kábíyèsí orí ìtẹ́ ló wà ń báyìí mà ló ṣẹlẹ̀ nínú ìlú rẹ̀. Kíní kan mà ló wà nínú oko mi, ìyín ká mi níkan, ìyín ká mi nígbà. Ìmúdẹ̀ ṣe pé fún kíní ọ̀hún tí ò bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹ gbà mí, gbogbo ènìyàn ti tẹ̀lé mi lọ. Kábíyèsí bá ní kí bàbá Oníkan má ṣe yọnu. Ẹ mọ̀ bá kábíyèsí ṣe náà. Ló bá pe gbogbo àwọn onífá, ìyòmọ̀, àwọn babaláwo, àwọn adáhunṣe, gbogbo wọn ló pé kó tẹ̀lé bàbá Oníkan dé lóko rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ àwọn gbégbòrò àdúgbò náà, àwọn náà bá mú gèlè wọ́n mú fìlà. Wọ́n bá tẹ̀lé lọ. Ọ̀fẹ́ lọ wo ń fẹ́ ṣẹlẹ̀, ọ̀fẹ́ wo kíní ọ̀hún. Kíyàn dé oko bàbá Oníkan yìí. Lọ bá pé ó yá bàbá Oníkan tún ṣe pé o. Bàbá Oníkan bá tún ṣe pé. Ìwọ yìí ká mi níkan o. Báyìí ló ṣe máa rí ẹ o. Kò ní gbádá fún ẹ, kò ní ṣàwo fún ẹ, kò ní ragbá fún ẹ. Ìjàpá síbẹ̀ lórí. Oníkan yìí dìgbìn ni, kìnìún yìí dìgbìn ẹgbẹ́ ni. Oníkan yìí dìgbìn ni, kìnìún dìgbìn. Ìwọ ká èmi ká, kìnìún dìgbìn. Lèmi ṣe lè dè pé kìnìún dìgbìn. Èdè kan ò lá fún kìnìún dìgbìn. Ní báwọn babaláwo, ọ̀pẹ̀lẹ̀ awo wọn yóò gbọ̀tọ̀. Bàtà wọn gbọ̀tọ̀, ọjà wọn gbọ̀tọ̀. Ọ̀pẹ̀lẹ̀ Ifá gbọ̀tọ̀, ìrùkẹ̀rẹ̀ ó gbọ̀tọ̀. Gbogbo àwọn ìwà àwòrán, àwọn gbégbòrò. Gèlè títú dànù, ọrùn ló bá gèrè wọn dúró. Ṣọ́ọ̀sálọ̀, àbí làálàá, àwọn babaláwo kò dúró. Ọ̀sálọ̀. Kíre, akọ̀rìwé rẹ̀ yìí, kí ní kọrin nínú oko? Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sálọ. Àti bàbá Oníkan gbogbo pátá rẹ̀ sálọ. Akọ̀rìwé rẹ̀ yìí ẹlòmíì ó para yagi, ẹlòmíì bàtà rẹ̀ jábọ́ ìdúró mu. Aṣọ àwọ̀ àwọn babaláwo jábọ́ wọn kò lè dúró mu. Ìjàpá kẹ̀rẹ́nì bí ó wà. Kí ikọ́ tún ṣe, wọ́n tún padà lọ bá kábíyèsí ẹ̀ wò ọ̀rọ̀ yìí. Ìsìn afẹ́ ṣe sí o, ó ti sú wa. Kí ikọ́ tún ṣe o,